Ah, mo kí gbogbo ẹ̀yin èèyàn mi nílé àti lóko. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ èmi Prophet Dr. Salau Paul Ayanfejesu. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lóko. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa, ètò yínyẹ. Mo sì gbàdúrà lórúkọ Jésù tèmi tí àjọ orí àánú gbà. A sì jọ ṣeré lórúkọ Jésù. Ọfà ọ̀tá, ọfà Sátánì kì yóò bà mí, kì yóò bẹ̀yìn náà lórúkọ Jésù. Mo ń ṣeré ní passage Facebook ní ọ̀sán yìí. Mo wá ka news kan. News tí mo kà yìí kò mú kínú mi dùn. Hallelujah. News tí mo kà yìí kò mú kínú mi dùn. Bí gbogbo bá ṣe mọ̀ wípé a ti múra dé 2020, a ti múra dé election 2027. Gbogbo wa ti mọ̀ ní pé a ti ń gbáradì fún election 2027. Bí economy orílẹ̀-èdè ṣe rí báyìí, kò ṣe gbá ló pè fún. Kò kí ṣe gbogbo wa ni ó dùn fún. Kò ṣe gbogbo wa ló pè fún. We are just managing it. Aṣá kan forí tì í lọ náà ni. A tètè wá gbé economy tì báyìí sẹ́gbẹ̀ẹ́. Èwo làwọn tó tún wá ń pè ní Boko Haram bandit tí wọ́n pa wá bí ẹran. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo wa mọ̀ wípé ẹ̀wà ó ti dóúnjẹ àjẹsùn fún gbogbo wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ òwe ni mo pa o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ ṣùgbọ́n ní ipò tá dé yìí a ti mọ̀. Nígbà tí mò ń kọjá lọ lórí passage Facebook, kí lohun tí mo rí tó wá mú kí n gbé wá sórí ètò lónìí. Àwọn ìjọba ń san salary fún repentance Boko Haram, fún repentance bandits. Do you know how many graduates that we have in this country? Tí wọn ò níṣẹ́ lọ́wọ́, tó ti di tout. Do you know how many graduates that we have in this country tí wọn ò níṣẹ́ lọ́wọ́, tó ti di tout? Repentance bandits. Fine, tí repentance bá wà, tàbárí táwọn kan bá kàn pé they repent. So kí ni iṣẹ́ ọlọ́pàá? Àwọn yẹn wọ́n ṣe kà àwọn tó jọ ń ṣiṣẹ́, ọwọ́ ti tẹ̀ wọ́n náà. Ṣebí tọ́lọ́pàá bá ti mú olè kan àti máa olè tó kún ó máa rọrùn. Àti Boko Haram kan mú, àwọn Boko Haram kan ti ń jáde as a repentance, ṣe máa kọ́ lọ́sọ sálárì fún. Wọ́n ṣàlá àkáǹtì. À ń tọ́ra wa lélẹ́yìí. We are just deceiving ourselves. A kàn ń tọ́ra wa. Èmi ti máa ń gbọ́ pé government are behind it, government are behind it. Mo ti máa ń gbọ́ káàkiri on social media, on news and all that. Mo ti máa ń gbọ́. Okay, government are behind Boko Haram, they are behind bandits. Ṣùgbọ́n mi ò gbà. But pẹ̀lú news tí mo kà yìí, mo máa gbé news ẹ̀ sójú screen. Máa gbé news ẹ̀ sójú screen. Ní ilẹ̀ Yorùbá, wọ́n máa ń pa òwe kan. Wọ́n máa ń sọ wípé òwe yẹ sàpá mi lórí sí. Wọ́n máa ń sọ wípé ẹni tá fi jo ìyàwòdì tí ò lè gbẹ́dìyẹ fò. Ìwọ tó mọ̀ wípé o capable láti give solution
to every problem to come across on the seat of that throne of presidential. Why must you get there? Kí ló dé tó fẹ́ lọ débẹ̀? Kí ló dé? We have many graduates in Nigeria that are jobless. We have many graduates who want to embark sí Yahoo. We have a lot of thousands of youths. We have millions of jobless people in this country. Then, ẹni tó wọ́n mọ̀ ẹ̀ lọ sí school, tọ́mọ̀ ẹ̀ gba oyè PhD wálé, tọ́mọ̀ ẹ̀ gba big qualification, big upgrade tó gbà wálé from my institution, school àríṣẹ́. Kọ́ máa gbọ́n pé bandit wọ́n gba salary lọ́wọ́ ìjọba. I read it. This kan sọ pé wọ́n gba 100,000. This kan sọ pé wọ́n gba 50,000. 100,000 tí wọ́n pé PAN tó ẹlòmí tó ní PhD kò gbá. 40,000, 30,000, 50,000, 80,000 tó gba years jù ló ń gba 80,000 ní Nàìjíríà wá yìí. Ibi tó ti ń san salary 500,000, 400,000 fún yàn. Àwọn ọmọ tí bàbá wo ní connection a lè lọ síbẹ̀. A lè lọ síbẹ̀ títorí àwọn bàbá tó bí wa, àwọn òbí tó bí wa ò ní connection. Títorí àtàpátá dìde ni wá. Àwọn olówó bíi tí wọ́n, àwọn tí bàbá wọn ní tó jẹ́ pé they are public figure. Àwọn ló lè lọ ṣiṣẹ́ ń bẹ̀. Ọmọ tálíkà mẹ́rin ló ń ṣe fún wọn. Lórúkọ Jésù a máa rí àánú gbà. Bá a ṣe ń bá lọ lórílẹ̀-èdè yìí, lórúkọ Jésù a ní jagun o. Tó tọ́ bá jagun kò lè pay everybody. A ti sọ pé ká pín ìjọba ní ká máa pín. Fine. Ká máa pín. Fine. Now, àwa náà a ti agree wípé a pín. Now, bandits tó wà ní north, ó ti wọ ilẹ̀ Yorùbá. Now, bandits ti surround ilẹ̀ Yorùbá. Ọ̀túnba Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo ilẹ̀ ti Yorùbá, tí kábíyèsí tí wọ́n fi wọ́n jẹ nígbà yẹn. Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yéyé tí wọ́n fi wọ́n jẹ ní ìgbà yẹn. Bàbá sọ èmi kà ní news. Bàbá sọ ń gbà yẹn mo kà ní news there. Nípa bandits wọ́n ti ń surround ilẹ̀ Yorùbá. Now it is clear to everybody now. At the reaction wọn ní Ọ̀yọ́. Ọ̀yọ́ is an area of Sunday Igboho. Then bàbá wa olóyè Sunday Igboho wọ́n to activate àwọn team wọn tí wọ́n pòkò ẹ̀ ní ìjà ẹkùn bí ìjẹta. After tí wọ́n activate àwọn team wọn tán, ara wọn kan tó pé wọn ní human rights kìnnìkan ṣẹ́yìn ò lójú ni. Ẹ̀yin kan tó ṣe lórílẹ̀-èdè yìí ẹ jẹ́ pé a ní human rights. Kí lẹ̀ right fún? Lórúkọ Jésù àmàrí ànúgbà. Now let me just advise the government. Kò bá dáa, no, before you to advise government, let me advise with the audience. Ṣẹ́rí power láti another power ló fẹ́ kó sí wa lọ́wọ́ yìí. Ó tún tá bá fi lose this power. Ó tún di after 4 years ká tó regain irú opportunity tá fẹ́ rí in 2027. Ẹ jọ̀ọ́ títorí Ọlọ́run, títorí 4 acres of rice, ẹ má jẹ́ ká miss vote.
ẹ má jẹ́ ká misvote, ẹ má jẹ́ ká tún fi ìbò wa ṣòfò dànù. Ẹ jọ̀ọ́, before this 2027 election, ẹ jẹ́ ti think well. Tí pàtí eléyìí tó bá gbé rẹ́sì wá fún ẹgbàá, tí pàtí tó bá gbé wá fún ẹgbàá, tí pàtí kò bá gbé gáì wá fún ẹgbàá, tí kò bá gbé gáì wá fún ẹgbàá, tí kò bá mú wá fún ẹgbàá, ṣùgbọ́n ẹ jẹ́ jókòó, ẹ má jẹ́ ká wà sentimental pé Yorùbá ni mí, Yorùbá ló fẹ́ ṣe, ẹ má jẹ́ ká tún wà wò pé ọmọ Ìgbò rẹ̀ no tí èwo ló tó ṣe nínú wọn. Èwo ló tó ṣe nínú wọn? Tá lè gbé síbẹ̀ tí ìyà ò ní jẹ wá? Tá lè gbé síbẹ̀ tó lè tùbà, tó lè túṣẹ́? Mo súre lórúkọ Jésù, ọ̀hún kó wọn gbà lọ́wọ́ o. Lórúkọ Jésù, a ó sì ṣe rere. Ohun tí mo rí rèé tí wọ́n ní kí sáré mú wá fún èèyàn wa ní ilé àti lóko. Jọ̀ọ́ bá mi like, subscribe, kó sì comment. Lórúkọ Jésù tèmi tẹ àwùjọ rí àánú gbà.